òwe ABD ní èdè Itcha. A. Ara kò ń kú bàtà kọ́ máa jíjẹ ọ̀nà. B. Bẹ́ẹ̀ òdùdú tán àánú kó mú títì. D. Dídùn kàn ń tán lé ọyìn. E. Ènìyàn kọ̀mọ̀nà kàn ń dún pàdépàdé. E. Ẹ̀kẹ́ ẹ̀ ń dún jikán òní òkò jikán. Fífí ni ojú rí mọ́. Gbígbóná ni à ń jẹ omi náà pọ̀lọ́. Ibi àyè àmọ̀ sí ẹ akọ̀ǹta òkúta lọ́bẹ̀. Jí ń gbé kọ́ ń panja kọ́ dàbí ara. Kí ń káfùjẹ yìí tán kò ń jìrún kí ń kájẹ sùn. Pàkúté pẹ́kẹ́ amúmọdé tòfò egi. Lẹ́jẹ̀ kan tso ní iná mọ́dú egi. Mọdé chigidi kọ̀mù ibi àpọ́nyó. Ní ìdí adẹ́ntíkọ́gbọ́ ní àfàfẹ́ lójú ọmọ ẹ̀. Òjé kúkú òjé fà ẹni. Ọ̀pá ń sá fún ejò ń sá fún ọ̀pá. Rírò ní ti ònìyàn jíjẹ ní ti Ọlọ́run ọba. Ṣe ìgbélé ń ṣe ìgbéko kò rìn gbà. Títí látàn òmùmù kéwokéwo wà ń bẹ̀. Yíyẹ ní yẹ ẹyẹ ńlé.